Having a good person with a good heart is a blessing. We are blessed to have you, bro. The first time I spoke to you on a live video, your warm heart and an endless smiling face. Happy birthday, sir, to a hardworking, a go-getter, and a man of timber and caliber. Whenever my sister talks about you, she's always smiling, blushing all over with excitement. Thank you for being a part of our family and a full member very soon. Oh. We love you, bro. We love your warm heart. May your days be long. Happy birthday, bro. We love you. We love you. We love you. Ijebu nílé Ijebu nílé bàbá tó bí ọmọ gangan mọ òdògbólú. Mo ní ó máa gbóhùn ẹnu mi, mo ní ṣe bí wọ́n lọ́mọ olówó tó ń joyè méjì wọ̀. Mo ní ìran bàbá rẹ̀ gangan ná dọ́là kòyìnbó tó dé. Polóyìnbó wálé tó owó ń wà pọ̀ sí ló wá dowó ẹrú ló dowó ọmọ. Mo ní bó bá ń gbọ́ ìgbẹ́ Ìjẹ̀bú owó, kélébé Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, àfijù Ìjẹ̀bú tí ń fọkọ ẹja pè é. Mo ní ó máa gbóhùn ẹnu mi, mo ní ṣebí wọn náà lọ, mo nígbò mọ́ ìdè, ọmọ onígbò mọ̀wọ́ mo onígbò kan àjòjì gbọ́dọ̀ wọ̀. Mo lájòjì báwọ̀ gbòòrò lé bàbá tó bí ọmọ gangan mo ló dé ní ẹbọra. Ọmọ òdògbólú ọmọ níjẹ̀bú mèrè ni wọ́n máa dùn mọ́dé. Ọmọ dùn mọ́dé parí rẹ̀ jọ máa dẹ́ bá ló kan rora díjẹ́. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀yọ̀, ọmọ ayọ̀ ọmọ òun ti ń ṣe ni ó lè pa ní. Mo ní bó bá wùjẹ̀bú àdìrẹ wíníwíní, bó wùjẹ̀bú àdìrẹ wíníwíní, bó wùjẹ̀bú àfọ̀dún tó kú sọ́dún Agẹmọ. Ẹ̀lẹ́ o ọmọ alágẹmọ mẹ́ẹ̀ẹ́dínlógún ìran Ìjẹ̀bú tí ń fọkọ ẹja pè mí. Ọmọ Ìjẹ̀bú ọmọ ní ṣebí ọlọ́mọ aláàrẹ ọmọ Awújá ilé, ọmọ arólè ìjòyè, ọmọ aládìyẹ ògògò mọ̀gán ọmọ olúlé kó mọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí, pupa tó mọ bẹ́ẹ̀ ṣe kó mọ sí nílé ọmọ múrẹ́ ẹ mọ́mọ́ rókò. Morókò kan ẹ mọ̀ tí lọ́mọ mo ní súnlé mọ̀mọ́ lọ ọbẹ̀ tí mo ní kókó mọ́lé bàbá tó bí ìlọ wọn gangan. Ọmọ onígbò ọmọdé, ọmọ onígbò ọmọ onígbò kan jòjò gbọ́dọ̀ wọ̀. Mo lájòjì tó bá wọ gbòòrò lé bàbá tó bí ọmọ gangan mo ló dé ní ẹbọra. Mo lọ́pọ̀ Ìjẹ̀bú tèmi mọ̀mọ́ ti la àwọn ti kọ́lé ńlá, ọmọ èrè mi wọ̀, ọmọ adùn mọ́ndé pàdé jẹ́. Mo lórí ìsàjẹ́ ń dàbí onílé yín, wọ́n pé gbẹ́ Ìjẹ̀bú owó, kélébé Ìjẹ̀bú owó, mo ní gbogbo ohun tó kára Ìjẹ̀bú owó yín. Mo ní kò sí tálíkà àníyàn tó ti wá, mo lọ́mọ alálùbáríkà ló ń tìlú rẹ̀ wá o. Ọmọ Adénúgà mo ní o máa gbóhùn ẹnu mi, akíkanjú ọkùnrin, agùntàsọ́lọ́ ọkùnrin. Mo lóríire apéré, mo lóríire àpèsè o, mo nífẹ̀ẹ́ yín ò wá níkú láíláí lágbọ́ Ọlọ́run bá. From Tianke Voices we wish you happy birthday o, long life and prosperity o. Happy birthday, bro. Long life is assured. Enjoy your day.